batik ni mo fẹ́ ṣe báyìí a lè ṣe tie and dye ká fi ṣe first colour ká wá ṣe batik one colour lé lórí so lẹ́yìn tá a bá ti ṣe design tán tá a gbé lọ sínú aró colour tẹ̀ ń wò yìí á jáde design the last colour tó jẹ́ deep colour òun náà jáde ẹ wá máa wò ó sálẹ̀ pé yellow green báwo lẹ ṣe ṣe so bí mo ṣe bá ṣe ń ṣe mo fẹ́ fi hàn wáyé. mo ti show candle ó ti melt tó bá dẹ̀ ti melt bẹ́ẹ̀ yẹn a gbọ́dọ̀ ṣe ní normal òwú méjì ló gbọ́dọ̀ wà níbi stove yẹn so that kò ní gbóná jù kò tún ní tutù jù. bó ṣe wà ní tí kerosene yẹn bá ti ń tán a gbọ́dọ̀ renew rẹ̀ so ẹ bá mi wá kerosene o kerosene orí design tí mò ń ṣe yìí ó yàtọ̀ nínú gbogbo design ẹ ṣe máa ń ṣe nìyẹn a ṣe máa jókòó tá a ṣe máa ṣe 5 years nínú ìwọ̀n tó bá jáde tán kò lẹ́gbẹ́ ni ó ń bo ibi tí mi ò fẹ́ kí aró dé òun ló ń cover òun ló ń dáàbò bò ó fẹ́ jọ iṣẹ́ téèyàn máa fi téèyàn bá ń ṣe ẹyìn lóko tí ẹ bá ń ṣe epo iṣẹ́ gidi ni àwọn ẹ̀yà yẹn tó bá ti ń gbóná a máa fi candle yìí a máa fi relax ẹ̀ candle wax lélẹ̀ tó bá ti ń gbóná tó ń tán a máa fi tó bá yẹ pé aráàyè ní gbogbo pattern yìí ni màá gbé jáde gbogbo white yẹn màá gbé jáde màá wá design ó ní nǹkan míì tá a lè lò àwọn kan wọ́n ṣe ní stamp yàtọ̀ sí tó wà a tún lè lo àwọn nǹkan kan stamp yẹn wọ́n ti ṣe design sí àwọn kan ló máa ń lò ó but àwa tá a fi kọ́ṣẹ́ nì so là ṣe ń lò but àwọn kan bátà yẹn náà máa ń ṣe ń tiwọn so kò ṣeé change ju pé ẹyọ kan tí wọ́n ti ṣe yẹn òun náà ló máa wà ń bẹ̀. ẹ bá wa wo mi yẹn kó tí máa gbóná ẹjọ́ o oríṣẹ́ wà ńlẹ̀ o ok omi ti wà lórí iná ó dẹ̀ gbọ́dọ̀ full kó jẹ́ 50% of design 50% of cloth so that a lè rhyme nísìnyí a ti design tán a fẹ́ gbé lọ sínú aró báyìí fún eléyìí tẹ́ ń wò yẹn a need láti tá ẹ̀ mọ́ design tá a fẹ́ ṣe sí a ti ṣe sí ohun tó kù nísìnyí pé ó ń lọ sínú aró so aró tó bá wù wá la lè fi sí but secondary colour ló lè lọ lórí ẹ̀ secondary colour yẹn purple black navy blue.
òun ló lè lọ lórí ẹ̀ so la fẹ́ gbé sí, á wá jẹ́ 3 colours tó bá mú jáde. A gbọ́dọ̀ kọ́kọ́ ṣòkè, a gbọ́dọ̀ kọ́kọ́ rẹ́ lómi tútù so that aṣọ yẹn á lè rọrùn láti mú kí aró wọnú ẹ̀. We have different type of dye, so I want to use mo fẹ́ lo navy blue fún aró. This is navy blue with chemical. This one is soda, caustic soda. This one is hydrosulfide. Láìsí èròjà méjèèjì yìí aró ò lè dáa. Láìsí èròjà méjèèjì yìí kó tó aró ò lè dáa. Tá a bá lo ṣíbí méjì, a máa lo ṣíbí méjì caustic soda, ṣíbí mẹ́fà, ṣíbí ìmùkọ mẹ́fà fún hydrosulfide, ṣíbí ìmùkọ méjì fún soda. Tí soda bá ti pọ̀ jù ó máa ń jẹ́ káṣọ ya. Eléyìí ló máa ń jẹ́ kí aró jiná tí ó fi wọnú aṣọ. Ìdí nìyẹn tó fi pọ̀. So bó ṣe ń lọ yẹn á wá bu omi tútù sí kí kándù yìí kó má bàa yọ. This is navy blue color, aró blue. Màá wá lo ìbọ̀wọ́ mi, glove. Torí kí sódà yẹn má bàa ba ọwọ́ jẹ́, o ní láti ní glove. Omi tó tó láti fi soak aṣọ ọ̀pá méjì ó ti ń lọ sínú aró báyìí o. Ó ti ń lọ sínú aró báyìí o. A máa filẹ̀ ìṣẹ́jú 15. Design, ó create design bí mo ṣe ń ṣú yẹn. Mo tún ti mix aró mi báyìí o. Mo tún ti mix aró mi báyìí o. This is green color. Color green leléyìí o. Mo tún fẹ́ fi color green so that á jẹ́ 2 color. It's 2 color, golden yellow and green. I will come back to my batik. Màá padà sí di batik. So mo sọ iṣẹ́ yìí kì í ṣe iṣẹ́ tí wàá kàn jókòó. No, wàá máa ṣe báyìí. Nígbà pé ìwọ nìkan ló wà kitchen. O fẹ́ fabọ́, o fẹ́ lọta, o fẹ́ ṣọbẹ̀, o fẹ́ gúnyán. Ìwọ nìkan. So o gbọ́dọ̀ máa ṣe gbogbo ẹ̀. Mọ́ra bí iṣẹ́ ìṣerí nìyẹn. Kì í ṣe iṣẹ́ ọ̀lẹ. Kì í ṣe iṣẹ́ tí wàá jókòó tí wàá máa ronú nùnù. Wàá máa ṣe gbogbo ẹ̀. Mọ́ra bó bá ti ń ṣe kan wàá máa yọ wọ́n bẹ̀ wàá máa lọ síbòmíì. So mo fẹ́ change ìtàn ṣe lẹ́ẹ̀kan yẹn. Ẹ lọ sá.
this is another colour navy blue I don mo kàn fẹ́ fi touch ẹ̀. ó lè lò ṣẹ́jú márùn-ún ó lè lò ṣẹ́jú mẹ́wàá tí dàyẹ́ bá tiẹ̀ ti kí dáadáa á tètè ìbídélì náà ló máa penetrate wọnú aṣọ yẹn. bó ṣe wẹ́ a lè wọ̀ bẹ́ẹ̀ o a máa gbé lọ sídìí omi a máa ṣàn àwọn kan sá lọ ńbẹ̀ àwọn chemicals yẹn wọ́n á lọ tó wá kú origin yìí tó wá wà lára ẹ̀ yẹn títí táṣọ yẹn fi máa gbó kò lè kúrò mọ́. ó yá mú yẹn kó lọ ṣàn go and wash it carry bath ó yá lọ ṣàn. ìdí tí mo fi ní kó ṣàn ni pé kí aró yẹn kó mọ̀ bàbá kọ́lọ̀ tó wà lábẹ́ jẹ́ mo ṣe ní kó ṣàn ó yá lọ ṣàn mo sá. So I can keep this water so anytime mo lè fi omi yìí pamọ́ ìgbàkúgbà tí mo bá tún fẹ́ parọ́ aró báyìí màá lọ gbé omi yìí màá dà sí i. máa sáré gbà á. Yeah. Táṣọ bá pé 20 ọ̀pá márùn-ún 20 bá ṣe máa ṣe gbogbo ẹ̀ nìyẹn. Tá a fi sọ pé iṣẹ́ tó ṣe é yàn láàyò ni. No different design and different colours. Bá jàǹkó a lè ṣe gbogbo ẹ̀ lẹ́yìn ní the same. But tí bá ti ṣàǹkó different design àti different colours. Oh, yeah. Olùmọ̀bọ̀ yẹn wọn ká fi yọ kándù ká tún lè rí bá a ṣe ń yọ kándù rọ́bà plastic yìí ó ti padà sí ààyè rẹ̀ kẹ́kàn lọ lókùn wa ṣe ráwọn green yẹn.